Ǹjẹ́ mo kí yín ẹ kú dédé àsìkò yìí o. Ẹ̀dẹ̀ òdòbí ṣàlàáfíà ni ẹ̀wẹ̀ gẹ́gẹ́ bí èmi náà bí mo ti wà lónìí. Adéọlá mi Ọlátúnjí òun náà lórúkọ tèmi. Lórí ètò Yorùbá Abú tí a máa ń ṣàtúnṣe sí òun náà ni mo wà lónìí. Yorùbá Abú tí a gbéyẹ̀wò tí a sì ṣe àtúnṣe lé lórí lónìí òun náà ni a mọ̀ sí ẹsẹ̀ Ifá. Ẹsẹ̀ Ifá ní gbogbo ìgbà tí n bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí kódà ó tiẹ̀ lè mọ́ jẹ́ ẹsẹ̀ Ifá ń gbà míì ẹlòmíì gan tó jẹ́ wípé ìwé ẹ̀sìn ìgbàgbọ́ tí a mọ̀ sí bíbélì wọ́n á ní ẹsẹ̀ bíbélì àti ẹsẹ̀ bíbélì àti ẹsẹ̀ Ifá kò sí èyíkéyìí nínú méjèèjì yìí tó jẹ́ wípé ó tọ̀nà. Ìdí ni wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ẹsẹ̀ ni ohun tí a fi ń rìn a tún lè lo ẹsẹ̀ ní ọ̀nà mìíràn ṣùgbọ́n kì í ṣe bí irú eléyìí tí à ń lò yìí. Ṣe rí ìwé tí a fi túmọ̀ èdè ìyẹn a dictionary of the Yoruba language ó jẹ́ kó yé wa wípé ìwọ̀n tí a máa ń pín orí sí nínú ìwé ẹ rí wípé àwọn ìwé wọn a máa ní orí kìíní orí kejì orí kẹta ìwọ̀n tá a wá máa ń pín sí òun ló ń jẹ́ ẹsẹ̀ kì í ṣe ẹsẹ̀. Àwọn èèyàn máa ń ṣe ọ̀rọ̀ yìí lò bóyá nítorí ìyára sọ̀rọ̀ bóyá nítorí èdè àdúgbò pàápàá wa ní ẹsẹ̀ kì í ṣe ẹsẹ̀ o bí a bá fẹ́ sọ̀rọ̀ nípa Ifá pé ẹsẹ̀ Ifá kì í ṣe ẹsẹ̀ Ifá bí kò ṣe ẹsẹ̀ Ifá bó bá sì jẹ́ àwọn ẹsẹ̀ tí ń bẹ nínú Bíbélì ẹ lọ sínú ìwé Jeremáyà orí 5 ẹsẹ̀ kínní kì í ṣe ẹsẹ̀ kínní bí kò ṣe ẹsẹ̀ òun ni ó ń jẹ́. Ẹ ṣé púpọ̀ ẹ jẹ́ ká máa sọ Yorùbá tó gbòde òní mu.